gidi lọ sí sọ́mọ̀ pé ní on behalf of Fathia Williams we praise you God. Somebody say Allah Akbar. So torí ìdí èyí màá bẹ̀rẹ̀ ìṣẹ́jú méjì péré lọ́wọ́ owó àwọn àtàwọn lórí ìjókòó níta ṣe látàrọ̀ náà ìyẹn jọ torí Ọlọ́run. Ó ká ní total focus here, total attention. We just want to do the Thanksgiving and we end up this program and everything before the meeting, every other good things before the meeting. Alhaja Fathia, ọjọ́ àkọ́kọ́ kọ́ ni, ọjọ́ ọdún kìíní kọ́ yìí, ọdún kejì, ọdún mẹ́wàá kọ́ yìí. This is not your 20th birthday. This is not the 30 years. Ẹ wá dúró this is not the 40 years. Ẹ wá dúró ọjọ́ 13 ń bọ̀. Nígbà tí sọ ni pé òòrùn yọ, òòrùn dẹ̀ wọ̀ lórí yín lójoojúmọ́. Kò dẹ̀ síjọ́ kan tó ń yọ tó bọ̀ tí èèyàn ò gbúdọ̀ yẹn lọ́wọ́ rẹ̀ pẹ̀lú. Ẹ gbọ́ mi, ẹni tí ò tó yín ó ti wáyé, ó ti. Kí àwọn bodies ìlú àwọn náà kàkéwì lẹ ọgbà yẹn pé gbòógì ni wàá tó yẹ tó bá yẹ kó àwọn náà fara balẹ̀ jẹ. But I know you very well all the way from Ebetimeta. Is it Market Street or what was that street? Yes. You know, gbogbo dabashi náà lọ́wọ́ máa fi akọ́dọ̀ wa. So this is going to be very brief. You know, I know slight events when I'm a good wọlé. Diola, we have some people who talk about Fathia, its sharing, recognizing. قل آمنوا به أو لا تؤمنوا إن الذين أوتوا العلم من قبله أيما تدعوا فله الأسماء الحسنى ولا تجهر بصلاتك ولا تخافت بها وابتغ بين ذلك سبيلا وقل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل وكبره تكبيرا. Salam alaikum.
Kita tó báyìí. Mi ò lọ pàtí. Ṣé báyìí lè bá rí níbẹ̀ mi ní ìjòkó? Ṣé kí wọ́n fi gbàyàrá torí bí gbàgbé ìfàyàrá ṣe ta máa ṣe káyé kẹta lọ? Táwọn yẹn fẹ́ fi fàájì máa ṣe kò sí bá fẹ́ dá àwọn afẹ́ fi tó yẹn. Owó náà sọ láta àwọn èyí tó wà lókè ẹ̀rọ bí ẹ̀yẹ fàájì tẹ̀lé ṣe tán. Ẹja jó olóòtú wà fún yẹn. So ọlọ́wọ́ ni yóò bàjẹ́ fún yín. Láàrin ìṣẹ́jú kan nísìnyí ẹgbẹ́ bìsí lára náà. Ẹ sọ pé ìlàhì. Lakal hamd. Fil usri. Gbogbo ọjọ́ tó lé tá. Tí wọ́n ti bọ̀ wá láàrin ẹ̀gbá lọ́jọ́ àti ìgbà ń dábọ́dá àti ìjọ sílẹ̀ ó sì jókòó gbogbo àwọn àgbà àgbàlagbà òfin ní bàbá mi ẹ̀gbá. Wọ́n ò sí níbí, wọ́n tún bẹ̀ níbí.
olólùfẹ́ mi. Olólùfẹ́ mi, you know you. May the good Lord bless you.
إياه مخلصين له الدين ولو كره الكافرون اللهم صل على سيدنا محمد آمين وعلى آل سيدنا محمد وعلى أصحاب سيدنا محمد وعلى أنصار سيدنا محمد وعلى أزواج سيدنا محمد وعلى ذرية سيدنا محمد وسلم تسليما وأكبر الله أكبر الله أكبر نجاتك لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد الله أكبر كبيرا والحمد لله كثيرا فسبحان الله بكرة وأصيلا لا إله إلا الله وحده أنجز وعدا ونصر عبدا وأعز جندا